Finally Èkó ti padà dèkó Ségù. Alhaji Mustapha Adékúnlé Ségù ó ti padà gbàjọba pátápátá ní inú ẹgbẹ́ NURTW nípínlẹ̀ Èkó. Ó ti assume office gẹ́gẹ́ bí new state chairman ẹgbẹ́ wọn ní Lagos State. Gbogbo rògbòdìyàn tó ti lọ lọ́tún lọ́sì ó ti lodò lọ sinmi báyìí o. Ìjà ò sí mọ́, ìjà ti parí. Kò sí pé àní àbí ṣòun ni àbí kì í ṣòun. Tafa Ségù ti assume office báyìí gẹ́gẹ́ bí new chairman ẹgbẹ́ NURTW ní Lagos State. Èkó ti padà dèkó Ségù báyìí gẹ́gẹ́ bí ohun tí àwọn ọmọ ẹ̀yìn Ségù Nation tí wọ́n máa ń sọ. Bákan náà Alhaji Mustapha Adékúnlé Ségù ó ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣàtìlẹ́yìn fún látòrí ààrẹ Bọ́lá Tinubu tó fi mọ́ gọ́vnà Sanwó-Olú. Tafa Ségù ti padà gbàjọba nípínlẹ̀ Èkó báyìí o. Bẹ́ẹ̀ sì ni inú àwọn ọmọ Ségù Nation nínú wọn dùn tó sì ń fi tijó tàyọ̀ tẹ̀rín tọ̀yàyà wẹ́kànmù ẹ̀ sọ́fíìsì gẹ́gẹ́ bí new state chairman wọn. Wọ́n ní Mr. Tọ́kàndù ní Tafa Ségù. Ẹ jẹ́ jíjọ̀wọ́ fúnrán ẹ̀yin èèyàn kẹ́sì máa bá mi fèrò tiyín lórí ẹ̀ sí comment. Ẹ má gbàgbé láti máa bá mi follow DigiNaija Online TV lórí Facebook, lórí YouTube. Ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi like, ẹ máa bá mi share fídíò kó máa lọ káàkiri. Ó yẹ jẹ́ àjíjọ̀wọ́ fúnrán ẹ̀yin èèyàn. Please thank you from Alhaji Mustapha Ọláìwájú Adékúnlé, popularly as a Ségù, Mr. Tọ́kàndù Ọ̀dẹ́tù Ṣọ́nà. First of all, I'm thank God make me sit today by myself. And I thank my late mommy and my late father, show us in peace. And big thank you to our daddy, our father, President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu GCFR. And also I'm thank the Chief of Staff Federation. And I'm thank permanent private secretary to the President, Mr. Adeem Yemi Okola. And I'm also thank my lovely brother from another mother, Mr. Oluwaseyi Tinubu, popularly as STD. And I really thank once again, I really thank our father, the Royal Majesty, Ọba Rilwan Aremu Oṣuọlá Kábíyèsí Olóògbé Mẹ́rin, Kábíyèsí Àbáyé. Also, I would like to thank the Royal Majesty, Kábíyèsí Ọba Saheed Adébọ́lá, Kábíyèsí Ọba Saheed Adébọ́lá, Ọba Saheed Adébọ́lá Olúṣọlá Olébùṣì of Ìdàgbé, and thank Ọba Ọmọdọ́láwọ̀ Wàsíù Olú of Ìdọ̀. Big thank to the Lagos State government, our governor, Mr. Selewu Olúbabájídé Olúṣọlá Sanwó-Olú, Olúṣọlá Sanwó-Olú, ìgbéga ìlú Èkó lọ́dà tí wọ́n ṣe. I can thank the Chief of Staff of Lagos State, Deputy Governor of Lagos State, and our Honourable Speaker, Honourable Mudashiru Ọbaṣá Adégbé Wàre. And also thank all the Russia, including our member NURTW Lagos State Chapter, also our headquarter, and we thank all of you today. I'm very, very happy making this today. Thank you all. God bless you. God bless you. God bless Lagos State, and God bless Lagos Island, my original, my authentic local government.
I'm ready to let my brother. Another my lovely brother from my mother. Our essay, Honorable Shola Duba, also I'm thank essay to the President of Sports, Mr. Adenika Anthony Ademoye. Aláàjì Ọlágbèjì Fáṣọlá Èjú Ọláìwájú Àkànbí Ọmọdékúnlé Èjú Aṣíwájú Ẹ̀rúgbú and our incoming cabinet Olúwaṣọ̀gá ọmọ Williams. Bóyá ti àsìkò yìí mo fẹ́ ti bá àwọn èèyàn sọ̀rọ̀. If you have sense to win more, you must have sense to achieve peace. I pray every one of you, I want peace in my state, in our state, and we are already maintain peace, continue by the grace of God. So help me. Thank you. ó lẹ́tìkẹ́ Èkó ti dèkó ségò ti padà gbàjọba finally Olúọmọ náà sì ti wà ní Àbújá. Ìjà ti parí náà nìyẹn àbí báwo? Kí ló opinion ti yẹn? Má bá mi sọ ìròyìn sí comment. Ẹ má gbàgbé láti máa follow DigiNaija online TV lórí Facebook, lórí YouTube. Ẹ má bá mi tẹ subscribe button tó wà lábẹ́ fọ́nrán yìí. Ẹ má bá mi like and share kó máa lọ káàkiri. Ẹ ṣeun tí ẹ̀ ń darapọ̀ mọ́ mi ní gbogbo ìgbà.